Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yẹ. Iṣẹ́ Olúwa ju tàfà lọ. abegnaturmusic.com. Iṣẹ́ God bless you. Only. Remilekun òyìnbó aláṣọ àṣeṣe tún ṣe tí ẹ bá ṣèyí tán wà tún ṣe míì sí Remilekun ẹ ṣàmọ́dún. Ọdọọdún arólógbó ọdọọdún aráwùsá ọdọọdún làárọ̀ mọ́bì lórí àjò òyìnbó adájọ́ ọ̀tàrẹ́lẹ́ olórí ire ni ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ní òun ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ní gbogbo ire tí ó pè gbogbo rẹ tó bí àwa ọdún èyí o ọdún àṣeyẹ rẹ ní oníjáde mọ́ oníjáde mọ́. Bye.
èyí náà ọdún tí mo ò ní mọ́ lọ́wọ́ òní ìyá mo ti dùn òdùn mọ́ kò ní jẹ́ pé rẹ̀ ó ti dákú dára mọ́ kò ní jẹ́ pé rẹ̀ lápárọ̀ ìlọ́wọ́ ọba ọmọ ìpele bàbá tó gbé lọ́mọ àtàbà túbọ̀ òye ọmọ olóbì kan tó so sẹ́bọ̀ náà èyí tó bá fẹ́ tẹni akọ ẹni ní mọ́ wọ̀ sí èyí tó bá fẹ́ tẹni akọ wọ̀ sí lóko ẹranko lásán òun jẹ ọmọ olóko àdó ọmọ olódò jẹ lọ́gbọ̀ pé ní ilé bàbá bẹ́ẹ̀ yìí ẹ̀yìn àkóso ẹ̀kọ́ mi sọ̀rọ̀ ayá wọn lọ́wọ́ gbogbo wọn tí mo mọ̀ lọ́wọ́ ọlọ́wọ́ mọ̀ jẹjẹ ẹdùn ẹdùn ló ṣe bàbá rẹ̀ lóore èkó àlùmí ìjọba lórí gbogbo ìyá àbára fọwọ́ ló lọ agbára ìrìnjọ ọlọ́kọ̀ọ́ta ní ẹ̀mẹ́kọ̀ lọ́wọ́ ẹ̀kọ́ mẹ́kọ̀ lọ́wọ́ lọ ní ìbàbá rẹ̀ bá sọ tó nílé wọn á sọ bẹ́ẹ̀ ní ìgboro wọn á sọ dẹ̀dẹ̀ pírímù lẹ́nu ìwọ ọmọ ìjálọ̀ ọ̀bẹ̀rẹ̀ fún tí bọ́dà lóye ọmọ dáadáa padà ọmọ dáadáa padà ọmọ àdájọ́ fún dáadáa fún adájí àkọ́jọ́ ẹni tó bá kọ̀ gbélé gbogbo ẹni tó bá tó mọ́ ọ̀yọ́ lágbára ìlọ́wọ́ ẹni bá ní òkú láṣáájú ẹ̀kú bàbá làbùdọ̀ làlábọ̀ ẹ̀lẹ́dúnrún lẹ́nu tó dọ̀nù bàbá lájọ yìí kápá kó ní kápá bàbá lájọ yìí kò ṣe apá òní kò ṣe ọ̀pọ̀ bàbá lájọ yìí kápá kò ṣe bínú kó sí lágbára ìlọ́wọ́ bá iwájú rẹ̀ ire ẹ̀yìn rẹ̀ ire arú rẹ̀ ire olórí